ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. lórúkọ alága ìjọba ìbílẹ̀ Ògùn-Ọ̀tà Side Honorable Adétóyè Òdùnáìjì àtàwọn ará agbègbè ìjọba ìbílẹ̀ Ògùn-Ọ̀tà Side ni wọ́n kí gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba Dàpọ̀ Abíọ́dún CON fún ti ayẹyẹ ọjọ́ ìbí ọdún mẹ́rìndínláàádọ́rin tí wọ́n ṣe lókè èèpẹ̀ àti ayẹyẹ ọdún kẹfà tí wọ́n lò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. À ń kí ọmọọba Dàpọ̀ Abíọ́dún fún iṣẹ́ ribiribi tí wọ́n ti gbé ṣe ní ìpínlẹ̀ Ògùn nípa ṣíṣe iná, ṣíṣe omi, ṣíṣe òpópónà tó já gerege, ètò ìwòsàn ọ̀fẹ́, ànáwọ́sí wọn nínú ẹ̀ka ẹ̀kọ́, ètò ilé-ìgbé, ríró ọ̀dọ́ àtàwọn obìnrin wa lágbára, ṣíṣe ìdàgbàsókè ọrọ̀ ajé àti nínífẹ̀ẹ́ sí àwọn òṣìṣẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. À ń kí ní kíkí ìyanu ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ọmọọba lọ́nà méjèèjì, ọmọ amọ́ròrò bí ilẹ̀kẹ̀, ọmọọba nágbọ́mágbẹ́ ẹ̀wẹ̀yẹ, agbọ́mágbẹ́ aṣọ̀madà, ọmọọba amọ́ròrò róbìnrin fọwọ́mínẹ́, ará ìrẹ̀gùn àfìjànà, ọmọ akẹsàn baálẹ̀ ọjà, akẹsàn mídádé, ọmọ rẹ̀ mídọ́jà, olórí rẹ̀ mídọ́jà, àṣọdúnmọ́dún, aṣoṣùfòṣù, àṣèṣọ̀míràn nínú ọ̀la ńlá pẹ̀lú ìdẹ̀ra. Olùkéde Honorable Adétóyè Òdùnáìjì, alága ìjọba ìbílẹ̀ Ògùn-Ọ̀tà Side. ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́.